Sayyidina Ali kalam Allahu wajhahu oun lo sonu oge pe isma shita fa innaka mayitun jaye to ba se won tori po lojo kan o pada doku ni wa abib ma shata fa innaka mafariquhum eni to ba won eni ku mu lori ayo tori pe to ba pada ya e pada ya ara yin ni wa amal ma shita fa innaka majza bihi ise to ba won eni ko se tori pe gbo ise to ba se oun ni o pada ko esan re iru ise wo ni won na fe se ti won na o fi kesan iwo awon eyan wo ni won na fe ba se to fi ja si pe iwo na o pade olodun dada iwo aye wo iwo na fe je to fi ja si pe njo to ba ku mu pada so dada nipa re assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.